ìbà olódùmarè mo ṣìbàrẹ́ o, ọba alápá kábíkábí, ọba onìkàngbémọ rẹ̀ níjà, àárí ìró àlá, ọba tó ń ṣohun gbogbo ní tìyanu ẹrù ìjẹ ẹkùn ọkọ Fáráò, ẹ̀ẹ̀kẹrin nínú láìléru, ẹ̀kẹta nínú túbú, ẹ̀kejì nínú òkìnnìún. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí omi dídákẹ́ rọ́rọ́, ó tu ọkàn mi lára. Ó mú mi lọ sípa ọ̀nà òdodo rẹ̀ nítorí orúkọ rẹ̀ nítòótọ́. Bẹ́ẹ̀ mi tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kankan, nítorí tí ìwọ Olódùmarè wà pẹ̀lú èmi. Àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi níṣojú àwọn ọ̀tá tèmi gbogbo. Ìwọ dà òróró lé mi ní orí, aago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ ire àti àánú náà ní ọmọ tọ̀ mí lẹ́yìn títí ọjọ́ ayé tèmi gbogbo. Èmi ó sì máa gbélé Olúwa láé àti láéláé. Àmín. Ìbàrẹ̀ Olódùmarè lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ń sọ fún yín, ẹ ń bá ní òṣó Olódùmarè, ẹ bá ń sọ fún onítọ̀hún, ẹ ló ti pàdánù ọpọlọ o. Olódùmarè ọba ń bẹ o. Ẹ ń bá ní òṣó Olódùmarè, ó jábọ́ lórí ọ̀kadà, ó forí gbálẹ̀, kọ́ńtà tiẹ̀ ti yẹ. Ẹ dákun, ẹ bá ń sọ fún onítọ̀hún, ẹ lágbo ẹ̀ẹ́kù kan kí wọ́n tètè mú lọ Ṣáró àbí kí wọ́n mú lọ Yábà apá òsì. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè nílé lóko àti lẹ́yìn odi, mo kí yín o. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ sì kú àjálẹ́. Gbogbo ibi tí kíkì mi bá ti bá yín àti àsìkò tẹ́yìn bá wà lápá ibi tẹ́ wà níbẹ̀ hàn. Mo dé kólókó ọmọ lè roko, mo dé kọ́lọ́nà ọmọ lè rọ̀nà, mo dé ká bí èbó fẹnu ọkọ̀ ṣọlẹ̀ sórí ìkànnì tí mo wà yìí. Àdìtú ọ̀rọ̀ TV náà ni ẹyẹ méjì tí ẹ jáṣà, èmi náà ni àdìtú yín. Tó mo kí yín nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí, mo kí yín lórílẹ̀‐èdè Nàìjíríà, mo kí yín jákèjádò gbogbo àgbáyé pátápátá nílẹ̀ adúláwọ̀. Ẹ kú b'Elédùmarè ti pé orí. Nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí, ni mo dé kàṣí. Mo dé sí yín lọ́rùn náà ni. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lẹni tí n bá ti dé kí n pè yín lẹ́ẹ̀kan, sì jẹ́ mi ní gbèjégbèjọ. Gbogbo ẹ̀yin bàbá mi lọ́tún lósì nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí, ẹ̀yin bàbá mi ò tẹ́ ń pawọ́dà, ẹ̀yin bàbá mi ò tó jẹ́ pé wọn ò jẹ́ nǹkan kan wájú yín, àmọ́ tẹ́ ní ọmọ yìí á gbé rìn, á sì gbé sáré, ẹ sì gbé mi rìn, ẹ sì gbé mi sáré. Wọn ò sì fún yín ní nǹkan kan, wọn ò sì jẹ́ nǹkan kan wájú yín, àmọ́ ẹ sọ pé ìwọ Àdìtú yìí, ní padà lẹ́yìn rẹ, ipa ayé ò ní ká ọ, ipa ayé ò sì ká mi. Torí àwọn kan ló Olódùmarè gbélé ayé lé lọ́wọ́, kì í ṣe obìnrin nìkan. Àwọn bàbá tèmi bẹ́ńbẹ́ lápàdé ìrókò, gbogbo òdì ìrókò ń pátápátá, gbogbo àwọn tí ń bẹ́ńbẹ́ tán jẹ́ pé oníṣẹ̀ṣe, bàbá tèmi ní gbogbo wọn. Kì í ṣe ìdí ìrókò nìkan, bí n bá dákọ̀ ìdí ìrókò, mọ̀ ń dákọ̀ Pókíà, Àtànàgó àti Yewa pátápátá. Kódà mo tún rìn gàṣà, mo tún wọlé sínú Benin Republic. Bàbá mi Aṣíwájú, wọ́n mọ̀mọ́ rí yín bá Àkámọ́ṣà, wọ́n mọ̀ rí yín bá mélòó. Mo fẹ́ dákọ̀ nu eyín Adépèlé ká wá wọlé sí Benin Republic. Mélòó mo fẹ́ dákọ̀. Mo dágọ̀ ṣàṣà, gbogbo àwọn tí ń bẹ lágọ̀ ṣàṣà pátápátá. Àtàpá kìíní àtàpá keje wọn lágọ̀ ṣàṣà ò tèmi ni wọ́n ń ṣe. Èmi ò lólódì ẹnì kankan. Ìjà ń ló délẹ̀ tó rìn dòwe. Kò sẹ́nì kankan tí mo lè sọ pé bó ni tiẹ̀ ṣe jẹ́ lágọ̀ ṣàṣà kí n wá lọ sí Ìpókíà gangan nínú ìlú Ìpókíà. Ẹ dákun o, wọn ò gbọ́dọ̀ yájú ṣàgbàlagbà. Gbogbo ẹ̀yin kábíyèsí tí ń bẹ ní gbogbo Ìpókíà pátápátá local government, bàbá o, His Royal Majesty Ọba John Ọlákúnlé Òjó JP tí wọ́n ń bẹ ní ìdí ìrókò bọ́dà ẹ̀kọ́ ọ̀làjé, bàbá tèmi nu. Mo kí gbogbo yín, ẹ kú b'Elédùmarè ti pé orí. Ìdí tí mo fi ń ṣe introduction tí mò ń ṣe yìí, ẹ má bínú, wọn ò ní dá yín lágara. Ìdí náà ni pé mo ti dé sí yín lọ́rùn. Mo sọ fún yín nígbà kan pé lórí ọ̀rọ̀ àgọ́ ṣàṣà Ìpókíà, gbogbo Ànàgó, gbogbo Yewa pátápátá títí tó fi dáwórì, mo ní wọ́n padà bẹ̀rẹ̀ ètò. Mo ní mò ń ṣe àwọn nǹkan kan lọ́wọ́ ni kó lè bá a dá náà ni, kí gbogbo ẹ̀ ó sì lè dá. Mo ti wá ṣe tán. Àtàpá kìíní àtàpá kejì, tèmi ti yín.
tẹ̀yìn tèmi. Èmi àdìtú Olódùmarè wọn ò ṣe síbì kankan. Bí n bá ṣe sápá abì kan ó kù mí oko Olódùmarè. Ṣùgbọ́n ẹ má jẹ́ n tàn yín. Mo ṣèwádìí gbogbo yín fínífíní. Mo rí pé gbogbo ohun tí gbogbo yín ń jà fún wàláhì tàláhì súnmọ́ billahi làṣílà wà. Nǹkan kan náà ni. Ẹ má jẹ́ ń lọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀yin onígbàgbọ́ tẹ̀ ń bẹ́ẹ̀ mo kí yín. Ẹ̀yin mùsùlùmí òdodo mo kí yín. Wọn ò ṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n mẹ́sìn wá ni. Ẹ jẹ́ ń lọ lórí ọ̀rọ̀ àbáláyé. Kí n tó kúrò ní Nàìjíríà tí mo ti kúrò yìí, wọ́n ṣe nǹkan kan ní ìdí ìrókò bọ́dà. Kí n sọ pé wọ́n ṣe nǹkan kan. Àwọn tó bá jẹ́ pé ọkàn yóò ti yé wọn. Wọ́n ṣòro lẹ́yìn tí wọ́n ṣòro tán. Wọ́n tún wá ṣe nǹkan kan tí wọ́n máa ń ṣe tí ìlú fi máa ń tùbà tí fi máa ń tùṣẹ́. Wọn ò lè dákọ̀ òòṣà náà, kò ṣeé dákọ̀, wọn ì dákọ̀ ẹ̀. Wọn ò tó bẹ́ẹ̀. Àmọ́ yóò ti yé yín. Ìlú ìdí ìrókò ó ń tùbà ń tùṣẹ́. Àgọ́ ṣàṣà nígbà tí ìjà délẹ̀ orin dòwe. Àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe nídìí ìrókò wọn ò lè ṣe. Wọ́n ń bínú síra wọn. Nǹkan kan náà sì ni wọ́n jọ ń sọ. Nígbà tèmi àdìtú Olódùmarè dá sí, ẹ má jẹ́ ń tàn yín, ẹ wò dáadáa. Gbogbo àwọn jọ́nálìsì tó dá sọ̀rọ̀ yìí wọ́n padà sẹ́yìn ni lórí wàhálà àgọ́ ṣàṣà. Èmi àdìtú Olódùmarè ẹyẹ méjì tí ẹ já ṣá nìkan ni mo dúró tì tí mo sì dúró tì tí mo fàyà tì. Oríṣiríṣi nǹkan ni ó ṣẹlẹ̀. Mo ríjọ́ tí mò ń ṣe prógráàmù lọ́wọ́ nínú stúdíò mi tí ń bẹ Benin Republic. Mo fún Olódùmarè ọba ṣẹlẹ́rì, ẹ̀jẹ̀ sì ń jáde lẹ́nu mi. Mo fẹ́ kọ̀lápsì tán, aya mi wà nítòsí, mo pè é, mo ní kó domi lé mi lórí. Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ nígbà náà. Mo ní pílátífọ́ọ̀mù 9, wọ́n sì blọ́ọ̀kù mẹ́sẹ̀ẹ̀sán. Àmọ́ kí wọ́n tó blọ́ọ̀kù ẹ̀, oríṣiríṣi mẹ́sẹ̀ẹ̀jì. Àdìtú á fún ọ lọ́jọ́ 7, àdìtú á pọ̀, àdìtú á ṣe báyìí. Àmọ́ ń gbọ́ yá, mo bẹ̀rẹ̀ sí ní ṣàwọn iṣẹ́ ìwádìí. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ò bá ṣiṣẹ́ ìwádìí, bọ́mọdé méjì bá ń jà, àgbàlagbà tó bá fẹ́ parí ìjà yóò kọ́kọ́ bọ́mọdé kan fọ́mọdé kan. Yóò ní wọ̀ báyìí báyìí bó bá fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, èyí ó ráyè sọ̀rọ̀. Èmi àdìtú Olódùmarè mo ṣe irú iṣẹ́ náà. Lágbájá ìwọ náà ṣe ìwà tí ò dáa. Mo ṣe ọ̀pọ̀lọpọ̀ prógráàmù jáde tí mo ní àwọn lágbájá náà ṣe tí ò dáa láti fi gbọ́ information lẹ́nu àwọn apá kejì, láti fi ṣe ètò tó jẹ́ pé yóò mú àlàáfíà wá. Mo sì rọ́pọ̀lọpọ̀, mo wádìí dáadáa, mo rí fínífíní pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n lo voice mi. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi app ló ti wà. Wọ́n sì lo voice mi. Wọ́n sì fi sọ̀rọ̀ sáwọn kan pé àdìtú ló sọ̀rọ̀ yìí o. Ṣé ẹ gbọ́ báyìí? Ṣé ẹ rí pé kì í ṣara yín? Gbogbo ohun tí ń sọ nípa yín irọ́ ni ń pa. Wọ́n sì padà ṣe é débi pé wọ́n ní àdìtú dalẹ̀, àdìtú dalẹ̀. Ṣùgbọ́n tó pamọ́ lójú èèyàn kedere ni lójú Olódùmarè ọba. Kì í ṣe pé ẹ gbówó kan fún mi tó jẹ́ pé mo wá fi là, mo fi lówó. Ẹ dákun kí n tó bẹ̀rẹ̀ ètò yín, mo lọ́kọ̀, ẹ wádìí mi dáadáa. Mo ní mọ́tò bí mo sì ṣe ń sọ̀rọ̀ yìí. Àmọ́ security purpose ó ṣe pàtàkì. Èmi àdìtú Olódùmarè ẹyẹ méjì tí ẹ já ṣá, mo sọ fún yín, mo ní mò ń padà bọ̀, mo ti dénú ni. Gbogbo ẹ̀yin ará àgọ́ ṣàṣà o, ẹ̀yin ará àpòkíà, mo dé sí yín lọ́rùn. Wọ́n sì á sọ̀rọ̀ àwọn èèyàn méjì kan pàtàkì tí wọ́n ń bẹ lágọ̀ọ́ ṣàṣà tó jẹ́ pé àwọn ni wọ́n lè dá àgọ́ ṣàṣà rú pátápátá. Àwọn ni wọ́n sì lè tún àgọ́ ṣàṣà ṣe. Ẹ jẹ́ ń bẹ̀ lọ́dọ̀ bàbá Hakeem Adigun Sokopa o. Bàbá yìí nílé epo. Ó sì gbọ̀pọ̀lọpọ̀, ń sì ń bọ́ ọ̀pọ̀lọpọ̀. Wọ́n ń jẹ wọ́n mu lábẹ́ bàbá yìí, bàbá Sokopa o. Olórí ìlú ni wọ́n. Olórí ìlú àgọ́ ṣàṣà ni bàbá Hakeem Adigun Sokopa o. Bàbá sì tún wo bàbá kejì lápá kejì. Bàbá o, Alhaji Fatai Ajibola. Mo ṣèwádìí bàbá yìí dáadáa ní tilẹ̀ tó Lódùmarè. Èmi àti bàbá Alhaji Fatai Ajibola àjọ sọ̀rọ̀ mọ́ tipẹ́tipẹ́.
wọ́n ti mú mi nímú ọmọ àlè, èmi náà sì gbà bẹ́ẹ̀ fún wọn nítorí pé n tó pamọ́ lójú èèyàn kedere lójú Olódùmarè. Bí n bá sì ṣebi sí yín tí mo ṣèkà sí yín àbí tí mo sọ̀rọ̀ yín láì dá lẹ́yìn fẹ́nìkan rí, bàbá o, Olódùmarè ọba ó fìyà jẹ mí. Àmọ́ bí wọn bá sọ̀rọ̀ yín láì dá fún yàn lẹ́yìn rí, tó jẹ́ pé mo gba kámú ni pé gbogbo ohun tẹ́ ẹ bá gbọ́ nípa mi ọ̀ráìtì kò ráìtì, Olódùmarè ọba ń bẹ, Olódùmarè ọba ò ní padà lẹ́yìn mi. Gbogbo ibi tí wọ́n bá ń dé n ó sì máa rí ìyọ́nú Olódùmarè. Bàbá Akeem Adigun Sokopao àti bàbá Fatai Ajíbọ́lá mo mọ̀ pé ẹjọ́ wà lórí ọwọ́ ni. Ẹnì kẹta yín ó ní bàbá Oppression. Bàbá Oppression sì ní ẹ má jẹ́ n tàn yín, mo ṣèwádìí bàbá yìí dáadáa. Mo ti rí bàbá yìí rí lẹ́ẹ̀kan oṣù. Bí n bá rí wọn lẹ́ẹ̀mejì ó kù mí orúkọ Olódùmarè. Bàbá tí wọ́n ń pè l'Oppression kí n tó lọ sílé wọn, mo ṣèwádìí wọn lórílẹ̀‐èdè Nàìjíríà, mo ṣèwádìí wọn ní Benin Republic. Kódà àwọn ọlọ́pàá Benin Republic ló sọ̀rọ̀ wọn fún mi dáadáa. Bàbá yìí yìí ṣe èèyàn burúkú. Mo lọ sílé ọ̀dọ̀ wọn, n ò sọ fún wọn pé mò ń bọ̀. Wọ́n ní àdìtú fẹ́ rí yín, ó wà lẹ́nu géètì. Wọ́n ní kó wọlé wá. Mo lọ́tìsì kankan nípa bàbá yìí Oppression. Kò séèyàn kankan tó fẹ́ rí bàbá yìí tí ò ní kó máa bọ̀. Báwọn àlùmọ́ńjìrì àwọn àbókí tí wọ́n máa ń tọrọ owó bí wọ́n bá náwọn fẹ́ rí bàbá yìí, kódà yóò ní kí wọ́n wọlé wá. Yóò gbé wọn sórí àga báyìí, yóò ní kí ni wọ́n fẹ́, yóò sì dá wọn lóhùn. Ẹlòmíì ń bẹ tó jẹ́ pé kì í ṣòwò ń ló fẹ́ o, àmọ́ fẹ́ mọ bẹ́ẹ̀ ni ọ̀hún ṣe jẹ́, ó fẹ́ mọ tí ń ṣẹlẹ̀. Lọ́jọ́ tí mo lọ kì í ṣòwò mo fẹ́. Lóòótọ́ bàbá yìí fún mi lówó ọkọ̀ padà, àmọ́ kì í ṣòwò mo fẹ́. Mo lọ ṣèwádìí wọn ni. Èmi àdìtú Olódùmarè, iṣẹ́ tí mò ń ṣe láti ìgbà tó Olódùmarè ọba ti dá mi nù. Bàbá yìí ṣàlàyé fún mi, wọ́n náwọn ò ṣe síbì kan bí n bá parọ́ kù mí oko Olódùmarè. Bàbá yìí ni aṣíwájú Ìpókíà. Nígbà mo délé wọn mo wòkè, mo rí aṣíwájú of Ìpókíà. Mo wọlé tì wọ́n, mo dọ̀bálẹ̀ wọ́n ní kí n dìde. Mo lé mi làdìtú ọ̀rọ̀ Olódùmarè, ẹyẹ méjì tí ẹ jáṣà, mo dé sí yín lọ́rùn. Wọ́n náwọn gbọ́ prógráàmù mi rí, àwọn kan tiẹ̀ sọ fún àwọn nǹkan kan pé ṣùgbọ́n nígbà tí wọn ò bú àwọn, bí n bá tiẹ̀ bú àwọn, ṣèbá wọn ń ṣiṣẹ́ tàwọn ni. Olódùmarè ọba ni kó pín àwọn lérè. Ẹ̀rù Olódùmarè bà mí. Mo bá bàbá yìí sọ̀rọ̀, wọ́n náwọn ò ṣe síbì kan. N táwọn fẹ́ kí n ṣe ni pé kí n má rìn sọ́nà kan, kí n wá bá àlàáfíà ó ṣe máa jọba ní Ìpókíà. Àlàáfíà Ìpókíà làwọn fẹ́. Bí n bá parọ́ kù mí oko Olódùmarè. Olódùmarè ọba ò sì ní padà lẹ́yìn wọn. Ó ti pẹ́ díẹ̀ tèmi pẹ̀lú wọn ti sọ̀rọ̀. Bàbá Fatai Ajíbọ́lá, mo ṣèwádìí bàbá yìí dáadáa lẹ́yìn tá a jọ sọ̀rọ̀ mọ́. Wọ́n ní ní NASFAT èèyàn pàtàkì ni wọ́n. Gbogbo ayé ń lọ́ mọ̀ wọ́n. Èmi náà sì mọ̀ wọ́n tẹ́lẹ̀ pé bàbá ni wọ́n. Olódùmarè ọba ò ní padà lẹ́yìn wọn. A jọ sọ̀rọ̀ tipẹ́tipẹ́. Kódà bàbá jọ sọ̀rọ̀ mọ́ títí ayérayé kò kàn mí. Àmọ́ èèyàn dáadáa ni wọ́n. Ìmọ̀ràn kan tí mo kàn lè gba bàbá yìí ni pé kí wọ́n máa ṣe sí àgọ́ ṣàṣà nílùú tá a ti bí bàbá wọn lọ́mọ. Gbogbo ohun tí wọ́n bá fẹ́ ṣe kí wọ́n máa ṣe sí ìlú náà. Bàbá Akeem Adigun Sokopao. Ẹ má jẹ́ ń tàn yín, ẹ ń fojú èèyàn burúkú wo bàbá yìí. Bàbá yìí ṣe èèyàn burúkú, Olódùmarè ọba rí mi ó sì mọ̀. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lẹ́yìn bàbá yìí tí wọ́n ń jẹ lábẹ́ wọn, wọ́n lè mọ̀ wò ó pé ẹ̀gbin ò gbọ́dọ̀ gún ọ̀gá wọn, kí wọ́n máa jà fún wọn, kí wọ́n máa rò pé bàbá yìí ní ran wọn ṣẹ́. Kò sì rí bẹ́ẹ̀. Ní tá ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ò mọ̀ ó pọ̀ nílé ayé. Nǹkan tí mo lè sọ ni pé àwọn mẹ́ta tí mo sọ yìí, àwọn ni kí wọ́n dìde kí wọ́n tún Ìpókíà local government ṣe. Àwọn kábíyèsí ó wá padà dìde, wọ́n jókòó.
ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lágọ̀ọ́ ṣàṣà ẹ má jẹ́ n tàn yín, ọ̀rọ̀ tó jẹ́ pé kódà òótọ́ àwọn tó ti kú tó ti gbẹ́mìí mì lórí wàhálà tó ṣẹlẹ̀ k'Olódùmarè bó bá wa fọ̀run kẹ́ wọn kí wọ́n sì tọ́jú aya àtọmọ wọn. ọ̀rọ̀ náà lágbára lóòótọ́, àmọ́ ẹ má jẹ́ n tàn yín, ìlú tógun bá ti ṣẹlẹ̀ àwọn nǹkan kan ń bẹ tí ò ní tán níbẹ̀ tó jẹ́ pé yóò jẹ́ egbò àdá àjẹná tá a máa rò títí láéláé. àwọn èèyàn ń fẹ̀mí ara wọn rà ló padà ní tá a bá ṣe fún ìdílé wọn ní ká mọ̀. ẹ jẹ́ kágọ̀ọ́ ṣàṣà ó rójú kó ráàyè kó túbà kó sùn yẹ kí wàhálà ó má ṣẹlẹ̀ mọ́ títí dé Ìpókíà. mo ti ṣèwádìí ọ̀rọ̀ Ìpókíà dáadáa, mo rí pé ẹ jẹ́ á farabalẹ̀ ká ṣe sùúrù. èmi àdìtú Olódùmarè lórí ọ̀rọ̀ kábíyèsí lọ́balọ́ba tí ń bẹ ní Ìpókíà, wọ́n jáde tán. ẹ wò mí dáadáa kẹ́ tún mi wò, n ò lògò mi lénìí torí tí wọn ò ṣe lògò mi nu, torí wọn ó béèrè tó láàrin ọjọ́ méjì síjọ́ mẹ́ta tá a wà yìí. ẹ̀yin ará Aṣáde family, Ọ̀tẹ̀níbọ̀tẹ̀mọ́lẹ̀ family àti Òkèlẹ́yẹ family, apá kẹrin náà n ò rántí orúkọ wọn. àdìtú Olódùmarè ó jáde fún yín tán, àmọ́ ní nǹkan púpọ̀ ṣe pẹ̀lú adájọ́. èmi àdìtú Olódùmarè mo sọ bẹ́ẹ̀, mo ti wádìí ìtàn yín, mo mọ̀ ìtàn yín dáadáa. ẹ má jẹ́ kí ìlú ó dàrú. Ìpókíà ẹ jẹ́ ó máa lọ bí ṣe ń lọ. béèyàn kan bá náà ó pa èmi, onítọ̀hún ó bá wọn kú bájá ṣe kú tó ń tògóró ni, yóò sì tún bá wọn wọlé bágùntàn ṣe wọlé tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn. mo ti dé lórí ọ̀rọ̀ Ìpókíà local government ní tó fi kàn dé Ìrókò. èmi kan ìgọ̀lọ̀ kan ni o. ẹ wá jẹ́ n sọ fún Alhaji Fatai Ajíbọ́lá lágọ̀ọ́ ṣàṣà, bàbá Akeem Adigun, bàbá Oppressor, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ìjà ló délẹ̀ tó rí dòwe. n ó dé lórí ọ̀rọ̀ yín, kódà n ó mú àwọn lọ́balọ́ba kan wá lórí ọ̀rọ̀ yín tó jẹ́ pé yọ́ yà yín lẹ́nu. ẹ wò pé bóun ni ó ṣe ṣẹlẹ̀. mo ti dé sí yín lọ́rùn nù ni intro bí àṣà àwọn ilé ìbò ọmọ fẹ́ léyìí ṣe. èmi àdìtú Olódùmarè yẹn méjì tí ẹ jẹ́ àṣà. mo ń lọ mò ń bọ̀ o. ẹ ń bá ní lọ kí n má bọ̀, n ó wà dé wọn ò ní débó nítọ̀hún láṣẹ Èdùmàrè. mo kì í yẹ kú bí Èdùmàrè ti gbé orí o.